Okay. Na de kui. Enogie. Ona rao. Ona gberi masandiko. Ona rao gberi. Enogie re uji. Iye gbe ma boy bahin. Ona rao. Ona we na be ijoko re ni ameri me. Ni amwe ni agbe asandiko. Ndo gogo ma gbe ku ni ikono me ikono me ni gbe ni agbe. Ona gbe Oage no give him away. Una reconoce. Uma coisa bonusena. Berimasa, ora berimasa. Etera magwa kwa piko. Nugwe una. Beki age ga opadi ni me. Ifi abeti ekwaru. Ruda mo mari ni me na ko ja agu wegun a. Ni na Bunuwe. Oni me no ka ni. Oni me no ka ni. Uguaruo. Uma gwegori altai. Oyi we kuma bi. Me no ka gele. Iye gbe mawuji. E mahi. Right. Warwa. Ise we. But so pupa no. Ahia. So pupa no. Ahia ya jun we se fa. Keno gu. Bi ahia. Wa se ba bonu we gu egun. Oni me boyo hia ma o. Egbo na mi e o. Wa we go ka gele o. Kana gbera o ka. Se gbo do asuku voko. Dini si ju egbe. Kana gbo o kan kru na do asuku kun.
pẹ̀lú yàtọ̀ ẹ̀bọ̀n ọ̀gbìn ọ̀gbìn kò ń lọ̀rọ̀ ni ike ẹsẹ̀ ti gbẹ ọ̀sẹ̀ ẹ̀ tó wọ̀ ẹ̀mí rọ̀pà ẹsẹ̀ ti gbẹ èkó ni ó dàgbẹ́ níyà yẹn òdin ìyàbọ̀ ní ìyá kò dọ̀ dì kẹ́lẹ́ ń gbára dé ẹ̀kún náà ẹ̀yẹ owó náà kèrèwẹ́ níyà gbèrí báyìí náà aṣọ padà lọ ẹgbẹ̀rún owó náà ẹ̀ ṣe òkè wọn ẹ̀ ti lẹ́nu ẹ̀ ẹ̀ tó wọ́ ẹ̀mú ní òkè wọn wá tó pẹ́ láwọn wò láwọn lẹ́ni kẹ́rin náà yà gbẹ̀mẹ̀ títí tó dà láwọn kèrè ọkùn wẹ́wẹ́ mẹ nínú gírù èyí tí ọmọ làwọn àpò yẹn ó ní kí n gbọ́. wẹ́ẹ́ má dání mẹ́ ìyá dídú wẹ́ẹ́ náà wọ́n wọ́ ẹ̀ ọkùnrin àṣẹ lájú wáyà. èrò náà àwọn ọ̀rọ̀ ni mẹ́kí. ẹ má ká lórí wọn ẹ má ṣe wọ́n wọ́n yẹ̀ wọ́n náà. Minogi ati kala ko yemo do le se ma beta ma wa egbe mara we o ti gbe we na tun ta yuwa mari o amu me no ya woni ya samo we ogie we vie nene we vie nene o ju we sa fo e bo ja we apeso awo gbe aye ìgbéyàwó ni o o de le ogie ma wa to pe na la o e me we e ma gun aka re ayi bi e yo ya e la ogie ma e wa to pe ogie ma na so bo do ara to po ogie ma we si ayi bi e yo ya so to be bi na mi we ka yi ni ake so awo e na o yo no ni o ni o to be ni o Bunwere. Oyo no su kere. We. Inyena na sabe ikame no bo we menel ogiwa tina awe akun yeme bia eruka na mo bo we de gbeta we ogiwa atọpẹ ogie ma atọpẹ e bo na wo mi ogie ma agwesin we ake ijeme ibo kí wọ́n tọ́ pé ìwé ni gbogbo ààrẹ mo ní dákú awásọ kàkà fọ́ mẹ́ọ̀gì náà yàtọ̀ làkọ́ wà náà wù ṣẹ̀gbọ́n wà ní alóhùn wà ọ̀sọ̀ ní yàrá ìlú kàní lókè àtọ́pẹ̀ ìlú àtọ́pẹ̀ ẹgbẹ́ta wà dẹ́gbẹ́ta lókè àtọ́pẹ̀ ababe kora be ari gbime na na be fi wa agwa Boki geme Mohammed geme ti si ko ba o bi enoke ne kire ni ya san lo ina wa ropa ina ga gun ina gun ajo ina wo na gbo ya ewe bo ogun bo de na gun aye ni ogun ya ka atese be yo be wo na gbo ya ga de na do agbe mi ko wa nene ku ere agbe eni awo yen na eso wem ene meze ti meneno chipi mene chipi ibe do ato
to gbe mu e do awo yen na e bi amale e be se ti gbona ona mo wa nyi mo e ni tana asa de odi ekebe isu we gboge ma bia so ta do no ya de ba me no se me o ba gbo odi ekeme e ke ro afi wa mo eno gi wa oni eno gi mi ona ni agbo wasan da bi mi ni me kana e gere e ri oje ona ya fa bolu we gbo e gbe ya fe ukwe ka me go da fun ameyan oki ija ore me e no pe no ka fi awo me na poko eno ge nu ta no be mi ni oni ni I gbaji de fi akemi odagbe ope ni kenya odamegbe gbe ope ni kenya eno ge ni pagbe mami gwena so ta laita ano mo ke no duona lare mo pero rogwa mo ke no duona aso ta no roma bo bia o dagbe se ai la wo la egbe ni amu ye na odo ti ya agbe opa ona ari mutia no pero rogwa mo ke no duona lare kwa ya no gbegbe ke ya wo kwa ejo lare egbe ni amu ejo ija oko ya ki una ya ki u ani obo wona na obi o kan na mo nya mo to ni agbo san o e pa kan ma se ti fi eri iya bugbe aba no iya ya pe aba no de mi abugbe ija ya bugbe ya gwa ke wa ta yo to imi da ti we la wa wo ni ejo la wa ka mo ni ejo when ejo di babola Oh, la do mu. La. The good time. Gini àkọ́pọ̀. Se yo le ni o. Ya kan. Gini àkọ́pọ̀. Joa. Gini àkọ́pọ̀. Ko wala mu ja. Ba bu ja. What the two men? Why muja? Huh? What's in it? Okay, mana ante wa po. Mami akoko. Bolaja. What? Ya. Wa. Mama mi kaka. Bolaja. Okay, mana ante wa po. Mami akoko o je. Omu yodo wa nya re o. Nya do ni we. Ah? Akoko. Nya do le mebi. No tara weso. Ami wa so, ma ka we ni. No tara. Eti na o ma se. Na do mi wa va. Ha? Ye gbuwa. Asa. Ije ya bo iwe yen gbuwa. Iju wa lo wa. A wo gbe ya ba e. Yo ma to be e. Baba ije be wona. Wa. Waga. Wale ja. Oya. Jige. When you ta ba no we do here like. Me ye I go up. Yo ma to be e. Wari. Wa ti akoko. Ejo. Iga wa nyama. Ta we me ya gboda fugo. Iwe o se we yo gbe te mu yo do bu mi ni inu gi di owa. Ado yo do bu mi. O se mara kai ro pa. E na fi. We otani ike. Eni ya. Kun da ma e do gele. Data we so e. We ni we na. Manu gi.
Mais no gini. Ewo ni gbo ima we. La de lo gbe mi o. Wo na le gbe he. Le gbe mi ni uluwe. Na to le gbe mi. Gbe eru wona. Itamia. Ira de le gbe o ya ku ye. Ra. Ojugbo. Odeki. Olao. Wọ́n gba ẹmú sí ìwẹ̀ rẹ̀ náà rí àwọ̀ ẹ̀sẹ̀. Jọ́ẹ̀ ẹ̀dẹ̀gbẹ̀ ìtẹ́ ẹ̀gẹ̀lẹ̀gbẹ̀ ìtẹ́ àwọn èèyàn àdẹ̀gbẹ̀ ìwé ìgbé lágbó nínú ìwà òjì náà ṣe ti di méjì mẹ́ta kọ́kọ́ mẹ́nu bọ́ ìyẹn ló káyà fún yàwó. Wẹ́mẹ́ ẹgbẹ́ ọjọ́ fún mi nì ọ̀hún òjì náà bá àwọn ẹgbẹ́ orí ọdún ni ìyẹn ìyá ìyẹn ẹsẹ̀ wọn náà ìyá ìyẹn lọ ọwọ́ yà ní ikọ̀ wà látìn àwẹ̀ òjì. Lára wọn mi sákàsá ọ̀nà wọn sáà kọ̀wé wọ́n kí wọ́n kí gbàgbà lóye gẹ́sì gbogbo yìí. Ẹ̀dà rere tamá wọn ẹ̀dà rere wà dà rere ìyàwó ẹni àwọ̀ ẹni pàgbọ́n náà pàgbọ́n náà wọ́n ní pàgbọ́n náà rẹ̀. Dẹ́nu sí pẹ́ẹ́nì lọ́jì ayé tí nínú nù ẹ̀yìn nínú ma wò ó ìkà mi ẹgbẹ́ ọ̀fi apá méje èrí ọ̀bẹ èrò ní ọ̀wọ́n náà sẹ́fù ojì ẹ̀wọ̀n rẹ̀ fi àyè o tamá. Ìwọ̀n ló sún wà ní ìyẹ̀bọn lẹ́gbẹ́ sùn ìwọ̀n rẹ̀ wà ní ìwọ̀n ṣùgbọ́n. Wa wuko ha ya kama we lórí Kenya we lórí Kenya wa ya okoso we pese pe asede no ba yedo asede no ba yedo uji wa asede no ba yedo uji asede no ba yedo mo jale o wa ti mo ji enu gbogbo e ino ki ato pe amiri wo we no game loki no game loki wọ́n náà kó ẹ̀nà kí pàpà mú ẹ̀gẹ́ nínú. Ó di ẹ̀wọ̀n mẹ́fì ẹ̀ o. Ẹ̀wọ̀n mẹ́fì ẹ̀ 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 ó dì. Ẹ̀wọ̀n mẹ́fì ẹ̀ tamá wẹ̀. Awẹ̀ ọ̀wẹ̀ kí níbi àtọ́pẹ̀. Ọjà fún orí òun lè gbé àpapọ̀ gbé rẹ̀ náà. Ọ̀wẹ̀ gbé ìbọn kan yàrá ó wẹ̀ nìyẹn kó wọ́n fún. Yàrá ó wẹ̀ nìyẹn kó wọ́n fún ọ. Gbẹ́ni ẹ̀dá wọ̀gẹ̀. Gbẹ́ni ẹ̀dá wọ̀gẹ̀. Ọ̀sẹ̀ gbèsè ló gbá ẹnu ọtí gbàgbé nàmì ẹ̀bọ́ bá a gọ́ gíbi ẹ̀ka. Nàìjíríà gbé mi. Pé wọ́ ẹ. Ìmọ̀ ìrìn òmè yìí tá máa mẹ́. Orí òmè tá máa mẹ́ ẹ̀kọ́ mi sì yé pépà gbé tí ra bẹ̀gbẹ̀ ọ́ ní ọkùnrin á máa mi sẹ́. Ó da ikú náà gbé bèbá èyí yá sẹ́tì ó da èyí yá sẹ́tì ayé gbọ́mọ̀ ẹ̀yà àti ABCD. Yóò lè gbọ́ dé èrè àkàlọ́. Ẹ kà wú jẹ́ gbọ́mọ̀ tí ABC wọ́n tẹ́ òyìnbó lè kó kí ni àwọn ẹ̀. Ẹ̀rùn náà kẹ́kẹ́ ni màgíga náà nà ń wẹ̀. Ẹnìkà o ọkọ̀ dúdú àpamọ́ ní ara sí máa yẹ ni màjẹ́ náà ní àdó mi máa fà ẹ̀yìn màá rí jẹ́. Wọ́n gbọ́mọ̀ tí ABC ọmọ máa sẹ̀. Àwọn wẹ́sẹ̀ náà súnmọ́ dàmádìá iná wọ abẹ́. Yorùbá rẹ̀ wọ́n ló kọ́ mi sí bẹ́ẹ̀. Ẹ̀yìn màá jẹ́ náà. Àwọn ìbá mi dé wọn ọkọ̀ ẹ kí n hàn nínú ẹ̀. Ẹ dààmú ẹ. Ẹ dààmú òwúrọ̀ dààmú ẹ. O méje. Níkà o, wàhálà wà kí wọ́n gbé márùn-ún Nàìjíríà náà. Àmọ́ ẹ̀kẹ́ ni màá rí rí wọ́. Ìràgbé. Ẹkùn mẹ́rin àwọn iná ọ̀gá wíná. Ìjà! Igi náà gbèmọ̀ta. Dẹ́dẹ́ náà ẹ̀rẹ̀ sùn ébẹ́ mòrí àlèkè àwọ̀. Ọmọ. Àwẹ̀ ìrìnàrẹ́ wọ̀. Bẹ́ẹ̀ lọ́nà tẹ́lẹ̀ rí ọ. Èmi rẹ̀ àmọ́ mi ò kà wọ́n ẹ̀. Ẹ̀wọ̀n náà mi. Òkè abẹ́rẹ́. Ẹ̀yin mi bọ̀. Ọmọ. Ẹ̀yin mi bọ̀. Níkà o. Ọ̀sẹ̀ yìí kọ́ máa rí i. Wewe, ite wa miamia, wese wa yele, wese. Ire wa. Ito. Emi no sunu we kwa ima na wa bebe. Onya hin. No ge na wa mu yo na ma je na ge le.
Oh, what Vinny when we oh what is I mean over here. What's the name of him Johnny Joe? Eh, a big old thing. Here, my mother, and I'm going to get you. I'll make it in your bag for him, ma. Oh, my boy, and you can't give me a man. I went no more. You want to Uko wawesi mata ekili no service ni na ibutai ruda iyeme owe mi na gbe na o iyewe odo siye na do me o temi de kiri uji na do maiki emi no riba ofe ba qualita go Elobi atokpe. Ogize ana mi sun no na wo ego. Ana mi we osagi okoni kiri ani na igi. Wesi mata egili no. Runda ukbe koni iyawo ni amu. Iyamo ene oro ni so mpa no emikao no potena. Kiri me genugi no bari agwa oga kele ai me oke kino ga enugi oge buna ya sinyo sigeme bawese Iri magato ahia tuta ukimada do ga ma bi mana igbe maro e Gima tokbe. Ibo gima tokbe. Gima tokbe. Ela ori meto. Mi atokbe. Wa yi wa. E ba mi gi wa. Ha? Wa je gbo. Ya tokbe. Wa ma ndo to. Ha? Ha? Wa je gbo yo wa. Wa yo wa. uji ugigati nu e uko owe ubi wolo awon Iwe ti kaka re na fi inu gi atokbe. ha No, we Tony. ni me ka mu wewe no gi atokbe Ide gi nya we ni. anya be dati fo awon anya me dati fo awon oji emewe Inugi na nye kiri. Tagi kama we inugi alito oikbe. Umetana. Nasia. Uda ikuni egwa ikuni. Mama we kuni. How did I? ovia mimi na we mai ka we uji oji mewe wa maka endo gogele pire. Sorry. Kimi no so ngana. Eti mai. Na o mense ero. Leva sewa. Emi ni jouer boji o bana. Emi no pa. So pa yewe. O ma de bayan o. O ma je gbe bayan je. Pa ino o salu gazi. O aso fun emi. Ise. Ivi. Ose. Emi no so no be gwa ma pa di no kwa e mo ni me. Aga ha we gbe na na do aso no be gwa ma na. Iwe no bo no boy no kia. So papa no na me ti ne gbe ma. Izigbe e ma ya ti ma je. Zigbe o ve agwa le kan. Ma zigbe ni. E ma ya. Ikuni ga me. Ni mari. Gbe yo. Dio mo bebe. Mamo ya ni. Ha? Bosu. O ke mo ha. Mo ga ri eze. O ye. Sasu ama so goma.
Ese wa mini ya bai. Okay. Ọdún máa dé. Bunu wẹ̀rọ̀rọ̀. Bunu wẹ̀. Ọwẹ́. Ni wẹ̀ ká. Wẹ̀ gun à. Mi pa mi o. Ha? Oro. Skede. Si ka oge ma. Wa. Ma ika. Bunu ma. Ọbẹ̀ máa yá. Ikú ẹ̀ bẹ́ẹ̀. Ó ní ṣe wá. Wà ní gbogbo afẹ́lẹ́ aṣọ wọ́n wà dé dáa. Ẹ wá ta. Ẹgbẹ́ wa kéde náà. Mo fẹ́ àsùnmù. Bàtà yẹn ìwọ kà. Mi àkàbà. Ọ̀gbẹ́ tí a ti àbọ̀ ẹ̀ lẹ́jẹ̀. Ọ̀gbẹ́ a máa sọ̀wọ́ màá bẹ́ẹ̀ àti ọ̀rẹ́. Ọ̀gbẹ́ ẹ̀sẹ̀ wá mi ní ara máa jẹ́ pé lókun. Ẹ̀rí ọkà àbà. Ẹ̀rí ọkà àbà. Owó tó wọ̀ nà. Òkè máa tọ́pẹ̀. Òkè máa tọ́pẹ̀. Owó tó wọ̀ nà. Ìdẹ́gbẹ́ta lóge. Òkè máa tọ́pẹ̀. Ìyẹn rèé àwọn. Ah? Ìmọ̀ ṣe dẹ́gbẹ́tẹ̀. Ìwé mọ̀ tó ìmọ̀ tó ààrẹ gbà náà. Onye dị mwe. Dị na-egwe na tụse na. Onu gwe du are gwe na. Me no yero. Me gbi mae bia gure. Iseba werere. Oge ma do ba wa ma. Egbugbo ero abala. Ugwa we. Otira na ewa mi mo dem owa bu me ade. Iye mo si o wi o ni edo ha mo oge ma we ni are gwe ma. Ina we no ge do ba yan ma. Ni wa re gwe na. De le gwe la wa je na. O ha ma mu wa oriri ma gbe ko wa. Won la wa die gwe wa do to ta. Wa gogo wo ge me lo gwa. O Ìbẹ́ mi lójú wẹ́ nínú ilẹ̀ wọ̀n mẹ́ àádùn wá sí ẹ̀fẹ́ lòkè ẹ̀fọ́nà ní ojú wà ó wọ́n lòkè má tó gbélú bí lè máa ó wàá mi. Ìyá yẹ rìn ẹ ò ṣe ẹ̀ rìn lárí yẹgẹ́ mi wá kọ́ ò ṣe mo ti wá adé wọn zẹ́rẹ̀ rẹ̀ azọ́sẹ̀ náà máa rí mọ̀ iwájú ọ̀ ìwáyé ṣẹlẹ̀ kẹrẹ̀ bu ẹ̀ náà. Mami no waru wa me gere ni gbe ya iwaje e kwenye riwe oya me ti wa ade na ruda iyo wi je me buji we na so no de ri ata we amu e azo se no ma ri ewedo ije oya me ti wa ade ma nuri e azo se no wa leye bu na ri ije amosigo gbe won awe mu mo ya fi ewedo bi awo amosigo eri awe ye ni gishi e iye seleke ayo mi re ke pipe no ka ugu no ka ugbo no yo kekere wa ugu popopopo egi won no ewu na ma se a obi ya mu won mo fi ewedo bi awe na mo fi go bi awu so Ichimi so ewesi zebili ya ime mo fi go to onda wale ni ka o na fi an ise su pano seti mare kware gebe ni gije iye so o me kwa ni se la o pano iju e oji ma se no o si na ya fe ni aye u ni awon ma yi se ewedo ni awon wi ni yi ipa ye gware de nogi ogele bime igara gbona bogo ni enoge biowe so pa imebe ni hiari ki ha ni aru domo sigo me mari ni mi gina enoge ori bime o enoge ori bime o ebi ya fefe na wenu mu setu ro ewe mewo eni yeta o fe ra gwali dagbo opa na mo sigo igakawe
Oi foi, gbere. Deni mana pa eva. Eh, basigo. Awuji. Mama muji, pri ma gbe ko e. E ma ta, le gwana. E sunu. Iwe sunu. Wẹ́ẹ́ bí lọ kó di ọ̀rọ̀ àwọn ọba ó yí wo mi rí ìmẹ́ẹ̀dẹ́tọ̀ sí èbè wà láwọ̀ wà kì í hàn ọ̀nà yẹn fi náà tù wá ìwà rí lórí ẹ̀ ẹ̀ẹ́dọ́ sẹ̀ náà máa wà lẹ́yìn ìwọ náà wà láwọ̀. Ni me so ne wo pu mere a. If you book your own so a, basigo. Ika we a. Ọ̀sẹ̀jẹ̀ là. O, ye ki me ki ona eni a. Ha? Vive. Ye ki ki a ena, iyo ha me. Allez, vous. On a dit tant mieux. Hein? Tant on guette là, on va remettre à qui ou bien. Ouais. Hoje não, mano. Vou com aqui, ah. O ano lerie. Não me nem me tizigbe, nem cau. Do cacaio. Nem me gue. Olha cacaio nego. Don't know what. Unda in one way sooner. The man na. Where were Bob Marley as well? Oh, go where me. Or you get yana. Me, or tin no say una. Me, or give kakanya we. Anya me da. O ti fo wonu e. Ya ha me ni ka. Ni ya bo. One corner. Jani. Then now then mu we yo we se ko na se. Ita ko me ni ya just on you kebe na amu elu ni. Just on you. Basunu. What I? Obi me. Agbo inu pa mi sikanya. Lare go meta mawe. Debo azowe. Ge gwa azowe be gwa oto. Ma. Nwe mi ni tama we na. Ma. O me jalagwa. Usu eri egbugu. Oto mi o ne. Get am here on there. Get am here on there. Ye jora po we. Lagwa ime. Wa gwa gwa. Iwe nu lagwa. Ya igbo ni asan. Lagwa. Ya igba. Isi na si ma e. Amawa. Auhi. Gumegu. Meno ohun sanu. Sa. Onsa. Bebe. Ura yeye me osagie no kadogu egbon re. Gumegu. Emi we ni do tama. Owe tere bi segoi. O segoi ni. Ani mi opa no salobo aseti. O salobo aso agbina no wa ni. Ove mi esu no hia sunu we gwa na hia gbegbe na. Tamuwe no wege mo ha yeye o sagwero. Uwe menita o sagwero.
Ziduna. But I say video we wona we mueria. Iliya. We minani. Na riyori. Nda igini minani liri. Odo e ma fe me. Oya metiwe. Na me tama. Wewe mua. Egyo amoe. Mina keka nihi. Mina sunu egbe no mina. Wewe itama we severi ogwe ya modi anu zeviji. Eki afia mafia. Emni kia unia. Ya mieni ya zira. Niti mina na mai. Wo. Amaje. Oye mi no viwu. Eki afia mafia. We ki oni yori ore. Eki afia mafia we. Yo. Baba zeri ni tadesi. Iyo nuri eti baniti. Imi kina ya kokona. Awo mina no ime mina ge enogi. Otu e ma fe me. Owi ere mina ni. Won na je gbe ma yin. We ovi ege kiri. Emi esu Ziduna. Na fiama ifi meji na me memi no ori Ziduna. Oya mi ade baba. Omo. Ni kama ne. Iho. Ani mi opane me na hi edu seti o. Oma. Iga bi enya e. Gahia na no ke ni huru. Wesi baba. Mao. Wesi. Ahia. Wesi baba. Java. Java. Azo sino mochi. Okay. You want to talk boy. Tu wewe mana yigbe. Huh? Ya katama wewe do. Is we are broken. Oh. Talk back here. Me ti go. Go go. Okay. Give on talk me. Is we are back. Bunu. We. Me agun go. Na ri bo kan ya. Mo gi. Okay, ba yin so pa yan na. Ko da yan na. We don't want to lu yan. Oh. Mo ko ba yan. Mo gun ya gun a. Mo tele no se me gwa na. Me ta na. Dale. Maka duwe bon. Duwe. Tutuna. Ogo ni ha gia fe ko ogo ya gia. Azo se no ma. Huh? Oh, the better. We again. Oh, did you get me? Oh, Katabo. Well, look at oh, but you know, where you look at? Where? What? Okay. No. Oh, where's that? Come on. Oh, what's that? Oh, what's that? Look at it. Okay, Mama, talk to me. Baba. Ekin wa evadu. Wait, wamu. Wait, Tana. Eh? Eba wa. Eba ko. Ah, wa me vie me. Me vie me. No vamos. Ina we do wala ni we. Ina ku jeli. O kwa pa e ko na ri. O ki Mama talk me. Me de asale. Ka ko me gba no ka bo ri mi. Ni oru de gbita. O
enogi wa tokpe. Enogi atokpe. Obasan baba. Edo ba gbedo isagbe. No lawo wo no ejo amegbe me. Won amegbe ti kun awa. Edo pa gbe ti kun mari mi. No lawo wo boya si ten gegwa me na. Omo bore wo na mo wore wo na unu gbin aya ama. Ana edo yin awe o ni ka o. Aniki wa egu gbegbe uri egbe wemba me nehin edo kanwa uza oze uri egbe ma wa egu gbegbe anyway sena lare wọ́n ní kaka do bi egbe ma wenu ri obo ye mi nu re emi danu eyiwe mami we ojo mo si go eke na gwa na gina ligwa ukalagbe we wori oboya sele enika odu ukere oni me gwa me gwa le wona awon we me ehin edo kanwa uza oze igami oto ido kama ore na udu egui ogbegui na oya mi egbo wase ehin edo kanwa uza oze igatama we awo mandikin mewe ya na ti gwe ni ka ofe Abana yo. Lo va o pa yo. Wa ka le, am ya wait. Buya, stop there. Awu mo bo mamu mo jo. Awu bara ni. Mo bo gimi mo bo. Ko jaji. Gimi mo bo. Mo to pe mo bo mo ba. Hey! Gimi mo bo gimi.
Eka wabogia. Iyewe uji oge na tiwa. Di mo ge na tiwa. Ohia eko wa sere ni ana. Idio lu. Wa to pe yare. Waewe osoga. Egege baye to ni. O hana mu mana. Eyi no sunu le gwanoge. Na o setuna. Ohe la bobo. Mama wo be bo na wa o ni mare. Dege uhe mi no sunu no de kan no so gan na. Kamima. Menu gbo o zekegwe. Oyi. Asemo. Aso se no ma. No wi we ewedo. Giya. Ni ya ri ela je. Ani ge we na. Jare. On no ba maka. Abose. Ami agbon mi eyin lo. Iji. Ita. Yeah. Ah, o meu cena ya pofen. Tu e bio e. Eu. É comigo. É na pele, mas tu na dia. Até tu até. Oh, na peca. A pele lá tu na dia o dia. Eu não goro que. Iji. Você não cola. Mama. Iji ni. É só se não manda. Ah, é só se não. No. E aí, guarda aqui da. Guarda, moto. Asa se no. Asa se não lá, na bola boa sabe bem na. Hoje é guarda. Guarda. Hoje. Nana nyewe ugwe. Oye enokie de guana. Osoga la boy. Wa to pe. Wa gele ugwe. No boy. Iji. Osoga la boy. Ose fuse no gba. Boy enoke no meswa. Owo nu boy. Enoke no mo se. Yo enoke. Wasa abana ki. Okay ba no. Ìwé no ya boy, me ni jogi e. Ìwé no ya boy. Ọwọ́ nu ya boy. Ebe ne gbo de eri akalo e. Adegushi na kele ewu o enogi ore wo na yo so e pe. Abe bo mo te ani wa e. Baba boy. Abe bo mo te ya. Okay lo. Ya de ja me dia. Okay lo be swag. Bueno. Uji no. No que tope. Ise. Que tope. Ise. Que tope. Ise. Ya wona ye iboele. Ikamo wa ni. Ẹkún ye lo. Ẹkún ye lo. Aye me. O boy ni ki. Wa se pe. No que tope. Anyway, I must get what
akaka ai de kama exhaust no ma ze bono bono ze be ni ase no be do boy eza so no ma la bi boy le e ba ma na kwale o ge no ka e be para Wasa no work here. Na wa ko wa ke. Oga o je no ke. Wa ke te wala o. Jebe. Ba ti e gbe me nu mo ye mi ka. Eu. Awa ke do wo mata ma ge yo nekwe azese no ma. Mo gba ta owo e no ti ona kin ya no la pe. Wala wo ko wala. Ma si mo. Wo ke ge ma se mo iwe. E o ji ye la wo wala. Mo gbo bo si ke gba se. Ke ni no do si ke be gwa. Ohera ni se mo bi se. Kema ya fe no fito ke kwa. Iya ja mo se. Yo mano. Mo na je eti mo nya no sigi. Be kere ade. Wo ke ya mo e. Owu ye gwa. Owu ye gwa. Wasa wa gede. Ai se se pera wo. Àwọn mi wà tó wà pé iṣẹ́ ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́ sọ̀sẹ̀ ló máa tó pé iṣẹ́ ọjà ìdẹ̀bọ̀ náà wọ́n òfin náà kò àlìjà bó ìkùgbọ̀n òfin ní kò àlìjà bó ni ẹ̀ má kẹ́kẹ́ náà sí fún èèfà akẹ́mi ẹ̀bẹ̀ máa níbò máa hénógè náà kẹ́kẹ́ ni màá ká púpọ̀ náà mú méjì bẹ̀bọ̀ náà níyà kẹ́mi sẹ́. Pero na deke ahia menoke uponi eyeje olu ewo me wa to pe ise igba yin o ekin ati o wa so se no wa Ile le o. igba yin oni se mu fi ero la no po ki yin ro ayin we asio kodi aizo se no ma aizo se no ma Ele Iṣẹ́ Isso se não Oge ma to pe Eni mo owe eni dance ni no ma ya re. Eni na ri ibulo le ni ha. Kola kuri. Kakiyan ni. Eno kwa.
Akia poliku ìyàwó ewúre na me kana tola o. Eri ọ̀nà òfin ọ̀pẹ̀jì. Òfin ọ̀pẹ̀jì. Ìkùnà wà do he na kwa. Àpọ̀lẹ̀ àpọ̀lọ̀rí. Enoge. Ewo me wa to wa fún. Wa to pe enoge. Wa ya wa wesi. Wa bi meketi. Wa bi meketi. Wa kaka boy ya. Oteme wuyi. Owi ni ogbo mi Ọmọ mi ẹ jẹnu dání. Mupano eyi huwe. Eyi kalẹ̀. Oge máa wà tọ́pẹ́. Ẹ bọ́ pẹ́jẹ yìí. Kẹ́rẹ́ òkè ni màkìyàrí gàgà bẹ̀bọ̀ náà yẹn ná ọmọ mi. Ekere ọmọ nọkẹrẹ ẹ̀yìn màkìyàrí gàgà ẹnu tọmọnìkà yẹn ná àázọ̀sẹ̀ náà wà náà mọ enóge wà tọ́pẹ́. Ìfẹ́! Òde wà tọ́pẹ́.